ó ti ń wà lọ́jọ́ pípẹ́ tó yẹ pé Fúlàní adaran tó jẹ́ tiwa á kọlù àwọn àgbẹ̀ wa, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn ní tùbí-ìnùbí. Ṣùgbọ́n eléyìí tí wàá yàtọ̀, kì í ṣe bíi tàná mọ́. Òun ló wú nǹkan tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ pẹ̀lú Sunday Igboho. Gbogbo àwọ̀ òfìkì, ìgànná, tèdè, gbogbo Ṣakí, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò níbẹ̀ yẹn, àwọn ìletò, ó di ibi táwọn èèyàn wa ò lè wọ̀ mọ́. Òun ló gbé Sunday Igboho dìde ńgbà tó ń dìde. Dídìde tó ń dìde, tẹ bá rántí lásìkò yẹn, ó pa àwọn nǹkan kan lẹ́nu mọ́, oríṣiríṣi ariwo ta lọ́tún lósì. Kò síbi tẹ́ ẹ rìn láwọn ìgbèríko wa tẹ́ ẹ di pé èèyàn ń pàdé Fúlàní agbénipa. Ó bẹ̀rẹ̀ nígbà tó dáàrin kan gbogbo ọwọ́ Èkìtì níbi tó ti bọ́dà Kogi, ó di ibi táwọn èèyàn ò lè rìn sí mọ́. Bàbá lẹ́gbẹ́ alágídí nínú ilé, agídí láàní fúnra ara wa lálágídí ọ̀hún, torí ibi tọ́rọ̀ dé ní ìsìn, ẹ lè dúró dèjọba kó ṣe nǹkan kan fún yín, wọn ò ní ṣe nǹkan kan. Ẹ má fẹjọ́ ọ̀kà sùn kà. Tí n bá sì ń pèjọba, kì í ṣe àwọn tẹ lẹ́yìn tó ń yanra wọn sípò tán lẹ́yìn àwọn nìkan kọ́ ni mò ń sọ. Tọba yín pàápàá ni mò ń sọ, ti joyè torí wọ́n ti tà yín, wọ́n ti dẹyọ kan. Ẹ̀yin fúnra ara yín lẹ́wàá yára yín lọ́pọlọ, torí ẹ̀ lẹ́yìn kan tí ó gbà yín, ẹ̀yin lẹ́gbàra yín fúnra ara yín, lẹ́gbà ara yín. Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní pera yín jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́ níletò déletò. Ní tí mo rá ń sọ fún yín jẹ́jẹ́ yìí, iye pé mo fẹ́ dẹ́rù bà yín, ìtójó tọ́ ọbẹ̀ ni mò ń bá yín sọ. Ẹ pera yín níletò lẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀. Tẹ́rí gbogbo ń tẹ́ ń wò tó ń dàbí tó wà lókèèrè, ó ti ń súnmọ́lé, ó ń bọ̀ ńlé, ó sì ti wọlé tán.